Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ó ti wá ṣẹlẹ̀ báyìí lórí awuyewuye tó ń lọ. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí bàbá Ọbásanjọ́ wọ́n ṣe ìkìlọ̀ tó ní agbára fún àwọn ọmọ ẹgbẹ́ Efcc tí wọ́n ya wọ àdúgbò wọn lọ́hùn. Wọ́n ní presidential library ni o, ti bàbá Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ. Lọ́wọ́ yìí gbogbo náà la gbọ́ awuyewuye yẹn pé àwọn ọmọ ẹgbẹ́ Efcc, àwọn kan máa ní àjọ Efcc, wọ́n ya wọ ibi tí àwọn èèyàn ti ń ṣe àjọyọ̀ ní presidential library títí bàbá Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ. Wọ́n bà oríṣiríṣi dúkìá jẹ́, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe. Wọ́n ní pé àwọn ṣiṣẹ́ wọn ni. Eléyìí wá mú bàbá Ọbásanjọ́ kí wọ́n jáde tán pé láyé àìgbìdọ̀ kò jọ́ mò ní gbà, máa jẹ́ kí ẹ mọ̀ wípé èmi ni wọ́n ń pè ní Ọbásanjọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ bàbá Ọbásanjọ́ wọ́n fi ohùn lẹ̀ ní gbogbo yẹn, ṣùgbọ́n lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ ti wọ́ wọn lọ sí kóòtù o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ ti ní pé 3.5 billion naira ni òye owó tí àwọn àjọ Efcc máa san fún bíba nǹkan jẹ́, fún dídá àwọn èèyàn láàmú ní presidential library tí wọ́n ti ń ṣe àjọyọ̀. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán pé ẹni tí ó bá ní ẹnu tó bá ní agbára òun ló lè wà ní ìlú yìí. Àwa ronú síwájú, a ronú sẹ́yìn pé bàbá Ọbásanjọ́ jáde tán wípé àwọn Efcc wọ́n wá bà nǹkan jẹ́. Kò ń ṣe nǹkan tí ó burú tí wọ́n dẹ̀ demand 3.5 billion naira compensation. Níbẹ̀ làwa ti wá ronú pé ní ìtí ẹni pé wọ́n ya wọ ọ̀dọ̀ yín tí wọ́n ṣe àwọn èèyàn léṣe, wọ́n dá àwọn ọkọ̀ oríṣiríṣi tí wọ́n seize, tí àwọn Efcc seize. Fún ìdí èyí bàbá Ọbásanjọ́ ni wọ́n gbọ́dọ̀ san 3.5 billion naira. A kàn wá ronú sí pé nígbà tí àwọn ọmọ Buhari, àwọn DSS tí wọ́n ya wọ ilé olóyè Sunday Igboho, ààrẹ anybody kò sọ̀rọ̀ sí eléyìí o. Ṣé ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ? Ààrẹ ní kankan kó jáde pé kí wọ́n san owó damage compensation fún olóyè Sunday Igboho. Ṣé ẹ̀yin náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀? Àfi kí Elédùmarè máa ṣàánú wa ni. Tí wọ́n ti wọlé tán pa àwọn èèyàn síbẹ̀ tí wọ́n bà oríṣiríṣi jẹ́, bó ṣe ń lọ nìyẹn. Ìwọ tó bá yìí ń gbọ́kànlé wọn Nàìjíríà, kó mọ̀ wípé Ọ̀yọ́ ló wà o. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe bẹ́yẹn là wà ń lọ, akànní ká yàbàrà ni. Àfi kí Elédùmarè kó ràn wá lọ́wọ́. Lọ́wọ́ yìí bàbá Ọbásanjọ́ ti jáde tán pé ẹ̀yin àjọ Efcc màá bá yín ná tán bí owó. Bẹ́ẹ̀ ni, 3.5 billion naira ẹ máa san o. Bibèkó ayé yín ò ní dáa rárá, kò ní rọgbọ fún yín gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ lórí ìròyìn tó dé bá wa. Breaking news ni o. Ọbásanjọ́ presidential library demands 3.5 billion naira compensation from Efcc. Òun náà lè rí ìtọ́kọ yẹn. Now, according to the news, Obasanjo Presidential Library has demanded 3.5 billion naira compensation from Efcc over unlawful raid. Nigeria on Point Nigeria reports that the Olusegun Obasanjo Presidential Library (OOPL) in Abeokuta, Ogun State has demanded 2.5 billion naira in compensation from the Economic and Financial Crimes Commission (EFCC) over August 10 raid on its facility. At a press briefing on Wednesday, the managing director, Vitalis
Otese said the amount was to atone for the alleged damage to the reputation, business, and then financial standing of a former President Olusegun Obasanjo, as well as the institution. Well, according to Otese, EFCC operatives from the Lagos Zonal Directorate 2, led by one Olapade, stormed the premises around 2 a.m. on Sunday, accompanied by over 50 armed men. They reportedly arrested 93 youths, seized 18 vehicles and then mobile devices during a wet and a rave splash extravaganza party at the OOPL Randa Fun Spot. He alleged that the operatives fired gunshots and threatened to buy attendees, causing chaos, injuries, and panic as patrons fled the scene. Meanwhile, the management also demanded 1 billion naira compensation for those arrested and then injured, as well as the return of seized vehicles. They further called for public apologies from both the EFCC and the Nigerian Police Force (NPF) to be published across major television, print, and then online platforms. Now, the actions were oppressive, unconstitutional, and then clearly actuated by malice against the OOPL, and its chief promoter, Otese, stated they caused maximum damage to our commercial business and then financial interest, as well as to Chief Olusegun Obasanjo's standing at home and then abroad. Now, the OOPL want that a failure to meet its demand within 7 days by August 20 would result in legal action. Legal advisor to the library, Olumide Ayeni-San, claimed that evidence from the incident, including a beret and then spent bullet shell, confirmed indiscriminate shooting during the raid. Alright, ẹ̀yin èèyàn wa, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Eléyìí ti wá fi hàn wípé alágbára òun ló ń jẹun ta o. Lọ́wọ́ yìí wọ́n ní ọjọ́ méje péré ni àwọn fún wọn láti pọ̀ 3.5 billion naira. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Lọ́wọ́ yìí bí gbogbo ẹ ṣe ń lọ ẹ jẹ́ ká máa wo bó ṣe máa play out gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Let's see how it's gonna play out. Bàbá Obasanjo ti jáde tán wọ́n ti ní pé àwọn máa fi mú wọn dánrin. Bí gbogbo ẹ ṣe ń lọ ká máa wo bó ṣe máa rí àfi kí Ọlọ́run máa ṣọ́ wa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan nǹkan táwa ń sọ ni wípé ẹ jẹ́ kí a máa ṣe nǹkan létòlétò bó ṣe yẹ kó lọ, kó ṣe pé kí àwọn kan káwọn kan máa jìyà. Gbogbo irú nǹkan báyìí àwa náà mọ̀ pé kò yẹ kó máa ṣẹlẹ̀, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Bàbá Obasanjo ti gbé ìgbésẹ̀ tó nípọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ṣé wọ́n máa bá wa dìde sọ̀rọ̀ yìí, ṣé wọ́n máa bá wa dá sí i? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Ní rí jù báyìí lọ lórí ilé gbogbo ọmọ Yorùbá. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwó. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá, kí Elédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.